Uwejo àánú orí kìnẹ́ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìnẹ́ títí fún ìkejìdínlógún. Nú bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀ va pẹ̀lú Olódùmarè ti kàárẹ̀ òun rọrọ̀. Òun náà retí va látù bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá pẹ̀lú Olódùmarè. Nípasẹ̀ rẹ̀ ra àdá dédé run. Nú dẹ̀yìn rẹ̀ èsùrùnkùnrún rà dẹ̀dà. Nínú rẹ̀ di uyè va. Uyè náà òun rí oyè aráyé. Oyè náà mọ́lẹ̀ nínú òkùnkùn biribiri. Òkùnkùn biribiri ele borgo rẹ̀. Ọkùnrin ọkàn va ra àtọ̀dọ̀ Olódùmarè ràn wá sáyé. Orúkọ rẹ̀ ń jẹ́ Jòhánù. Òun rà fúnṣẹ́ ẹ̀rí ìran. Ó lè ṣe ẹlẹ́rìí oyè náà. Kúdédé ènìyàn lè dòlú gbàgbọ́ nípasẹ̀ rẹ̀. Ọmọkùnrin yìí èè ṣòmùrò oyè náà. Ṣùgbọ́n àránbaná ti ṣẹlẹ́rìí rí. Oyè náà oyè òtítọ́ va. Rèé tán oyè òtítọ́ rí olúkúlùkù ènìyàn rẹ̀ va nàyè. Nípasẹ̀ rẹ̀ rà dá ayé. Ṣùgbọ́n ayé mú. Ó bá sọ́dọ̀ wọn mórè rẹ̀. Ṣùgbọ́n ọmọ mórè rẹ̀ wọ́n gbà á. Àmọ̀ṣá ó yí ọmọ rẹ̀ dẹ́gbà. Òun rò fún agbára hun láti lè di ọmọ Olódùmarè. Dédé ọmọ rẹ̀ gba orúkọ rẹ̀ gbọ́. Dédé ọmọ rà bí rèéṣí nípa tẹ̀jẹ̀ àbí nípa ti ara. Bá dẹ̀rí èèṣí nípa ìfẹ́ ònìyàn. Èèṣí nípa ìfẹ́ Olódùmarè. Bí ọ̀rọ̀ náà dẹ ìdí ara kò ì máa bẹ nígbè. Bàbá yìí máa wó ògo rẹ̀ bí ti ọmọ bíbí kan ṣoṣo. Lè tí ọ̀dọ̀ bàbá wa. Ó kún bámú orí ọ̀fẹ́ àti òtítọ́. Lè ṣe kẹlẹ̀rẹ̀ Jòhánù gbẹ̀rì rẹ̀ jẹ́. Ó máa kígbe ọ̀fọ̀. Ó ní rí mò ń gbirun ẹ nípa rẹ̀. Òun rè rí mo ti ń gbirun ẹ rọ́fọ̀. Òun bá nẹ́yìn rè mi. Rè gorin jù mí lọ. Túdà ọ̀fọ̀ ó ti va kémi ra ìva. Túdà ọ̀fọ̀ nínú ọ̀pọ̀ yanturu rẹ̀. Ní dédé ènìyàn ti gbà. Àtòrí ọ̀fẹ́ kúnrí ọ̀fẹ́. Nípa Mósè àti fi òfin ru ènìyàn. Àmọ̀ṣá orí ọ̀fẹ́ àti òtítọ́. Ó ti pàṣẹ Jésù Kristi wá. Ẹ sọ nìkan nírè ìró Olódùmarè rí. Ẹ ṣí ọmọ rẹ̀ kan ṣoṣo. Rè vanaya bàbá. Òun náà rè ti fi hàn. Kí Olódùmarè kó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Àmín. Bíbélì dùn ká èdè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.